Momu. Ẹni tí mo fẹ́ fẹ́ tí mo fẹ́ fi ṣe ọkọ. Adé orí mi. Olólùfẹ́ mi. Ẹni bí ọkọ mi. Ẹni tó tí bá ti rí báyìí inú mi máa ń dùn ẹ̀mí. It's the love of my life. Introducing to my fathers and my mothers. Mo mú wá láti wá fi wọn gbogbo yín. Orúkọ ẹ̀ ni Patrick Bature Ezekiel. Ó wá láti ìlú Southern Kaduna, Kagarko. Ibẹ̀ ló ti wá. Correct. Nadi. Yawa. Ana ina so in spending tare rayuwa na da ita. Sunanta Kristana Adesewa Moreni K.